Ẹ̀yin tèmi nílé lájò, ẹ̀yin tèmi lókè òkun. Orúkọ ọmọ yín náà ni Kèlání Bàṣírò Ọmọ́tóyọ̀sí. Ẹ ṣe bá mi ká lọ lórí ìrìn àjò mi lọ sí ìlú Ìjàkà Òkè ní apá àríwá ti YEWA tí gbogbo wa kò lè mọ̀ sí EGBADO North ní ìpínlẹ̀ Ogun. Ìjàkà Òkè jẹ́ ìlú kékeré kan tó wà láàrin Ṣàlà Orílẹ̀ àti Ìjòhùn. Àwọn ìlú méjì yìí sì súnmọ́ ìlú Ayétòrò èyí tó wà ní ti YEWA. Lára ohun tẹ́ máa fi mọ̀ pé ẹ ti súnmọ́ ìlú Ìjàkà Òkè ni pé púpọ̀ nínú àwọn ilẹ̀ wọn níbẹ̀ yẹn gbalasa ló ṣe rí tó lọ tẹ́ẹ́rẹ́. Púpọ̀ nínú yín á tún máa wò pé ìlú wo ló tún jẹ́ Ṣàlà Orílẹ̀, ṣé kò ń ṣe ti Ìbòrò àbí Ṣàlà Ẹ̀wò? Òun náà ni táwa Yorùbá máa fi ń dáwàdà tá máa ní pé Ìbòrò létí Ṣàlà. Ìbòrò yẹn náà inú YEWA náà ló wà, Ṣàlà Orílẹ̀ náà inú YEWA ni. YEWA náà ni gbogbo EGBADO ni wọ́n. Lára ohun kan àti méjì tí mo ṣàkíyèsí nípa ìlú Ìjàkà Òkè, àti bàbá kọ̀ọ̀kan gbọ́dọ̀ wà nílé fún láti dáná láti fi ṣe nǹkan oúnjẹ. Ilẹ̀ iwájú ilé náà gbọ́dọ̀ rí gbalasa torí pé kí ni? Àti sá èlùbọ́, gàrí àti rẹpákí náà ni wọ́n fi máa ń fi ààyè dáadáa síwájú ilé. Àwọn ará ìlú Ìjàkà Òkè wọ́n kóyàn mọ́ra, wọ́n sì máa ń ṣe àjọyọ̀ pẹ̀lú. Mò ń bọ̀ nà. Àwọn kan wọ́n á máa béèrè pé irú iṣẹ́ wo ni àwọn ará ìlú Ìjàkà tó mú ṣe lókùnkúndùn. Àgbẹ̀ ni bó ṣe ń gbin pákí ló fi ń ṣe gàrí, ló fi ń ṣe èlùbọ́. Kódà wọ́n tún mú iṣẹ́ ẹ̀kọ́ ṣíṣe náà pẹ̀lú, àwọn kan sì gbájúmọ́ iṣẹ́ ọdẹ. Ṣé wàá rí nínú ìlú Ìjàkà yìí, ibẹ̀ ni odò YEWA gbà kọjá. Omi ọ̀hún náà ló fi ń wẹ̀, ló fi ń dáná, ló fi ń so oúnjẹ látayébáyé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kò síbi tó ní òkè tí ò ní ìsàlẹ̀. Tá bá ju abẹ̀bẹ̀ ní gbangba, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Bí Ìjàkà ṣe ní òkè náà ló ṣe ní ìsàlẹ̀. Ẹ máa bá mi ká lọ, wá tún ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò yìí lọ sí Ìjàkà ìsàlẹ̀ ká wo bí Ìjàkà ìsàlẹ̀ náà ṣe rí. Ẹ káàbọ̀. Agboolé baálẹ̀ àkọ́kọ́ ní ìlú Ìjàkà ìsàlẹ̀ tí mo ní mò ń mú yín lọ, agboolé wọn rèé. Níwájú agboolé náà láti rí igi iṣin yìí, ó pọ̀ káàkiri inú Ìjàkà ìsàlẹ̀ ńbẹ̀. Inú ìyàrá bàbá baálẹ̀ òun lélẹ̀ tí à ń wò yìí. Inú wọn làwọn àwòrán tó fi kọ́ sí ojú ògiri. Inú ìyẹ̀wù bàbá lélẹ̀, ráwọn jókòó wọn, pọtumọ́tò, nǹkan àwọn ohun ìní bàbá baálẹ̀ lọ fi pamọ́ sí inú ìyàrá yìí. Ilé yìí á ti máa dúró fún bí 100 ọdún sẹ́yìn, ó dẹ̀ sì ń dúró tàǹdì. Ilé amọ̀ ni, ṣùgbọ́n ìgbà tó ó di pé gbogbo nǹkan ńlájú lọ fi ń rẹ́ ara amọ̀ yẹn kí ilé yẹn bá lè dúró dáadáa sí. Kò sí abúlé tẹ́dé tí ẹ bá ọtí ìbílẹ̀ wọn ń bẹ̀. Ó wọra. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá mi ká lọ lórí ìrìn àjò yìí lọ sí ìlú Ìjàkà, ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ará oko, ẹ̀yin ará òkè òkun, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín náà ni Kèlání Bàṣírò
Ọmọ́tóyọ̀sí. Ó dàbọ̀.